ya jọ sí ìtawọ́ ká ojú páàlì nínú tí owó ìrọ́lá nínú tí ọkọ̀ òbí nínú tí wọ́n fi ti fún ọmọ pé ní nígbà tí wọ́n fi wá lórí ìṣáná ìbá fún àwọn ọmọ ìpàdé pínlẹ̀ ìdájọ́ kristi ó ní olóògbé àbùkù lé bá ọmọ wọn ti kó sí kékeré ìlú ṣe ní gbára nígbà tí àwọn ìgbọ̀nsẹ̀ yóò gba pé ìdókò ọmọ jésù má jẹ ká gbà dánú iṣẹ́ wa lẹ́kọ̀ọ́ iye jẹ́ kí àwọn náà kó iye a fi jésù ìgbàlódìbò àwọn yóò gba ọmọ àdìlógo olóòlá jésù kristi olúwa tó gbára wa àdúrà wa.
jẹ́ ká ní jókòó fún ẹ̀kọ́ gíga ṣùgbọ́n. Our only blessing from this service shall be taken from the Guru of Vanyas, chapter 4, the name of our small and the end. And all the Kakawa Kojo force that we need from our Zidoni. Anyway, Thessalonica, Origami, Prelax, yes, Gini, Titi, Esquerra, Gumi, Palo, Gumi, Papa, from a follower, and more. Thank you.
Jésus Christ. Alors on peut l'appeler à ce pas la mort de nous aujourd'hui pour être dans le frère roi. Parmi un don monté, il est assis la terre pour le grand roi.
tí wọ́n ṣubú tí wọ́n sì ṣẹ́yìn bọ́wọ́ sún ẹ̀ fún wa. Bá mọ̀ ní wọ́n lọ́wọ́ sí ìfún bàbá yìí wọ́n yìí lẹ́sẹ̀ ọ̀rọ̀. Ọlọ́wọ́ abẹ́rẹ́ ọ̀kan tí wàá lọ jẹ́ kó dára fún wa. Àbíwá àdúrà fún ìlú ọ̀rẹ́ tí bàbá fi sílẹ̀ di ìjọba mọ̀. Gbogbo ọ̀rọ̀ àgbáàdì wáyé ọkùnrin ìjọ nìyá. Láì pẹ́ arọ́pò rere tí ìmọ́lẹ̀ rẹ yóò fi máa tàn tí inú bàbá yóò fi máa dùn tí ó bá mú wọn náà ti ayọ wọn yóò fi mú ilé iṣẹ́ bàbá wọn ìyá sí asán. Arọ́pò rere gbogbo àgbé ìdílé fún ìjọ. Arọ́pò rere gbogbo àgbé ìdílé fún ìjọ. Orúkọ ọmọ àyíká ìlú sùn lórí àdúrà ní Kérúkù Májèkó ní ìsọ àwọn ìdílé. Bàbá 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 olúwa kí ló pè é yìí olúwa sún ẹ fún wa. Nínú iṣẹ́ náà kàdé alájẹ aláàbò ara. Fún wa lóore ọ̀fẹ́ nílá mímọ́ láti fi ọkàn sí lọ sí ọ títí ní òpin ẹ̀mí wa. Tẹ́wọ́ gba gbogbo àdúrà yìí wá nínú ìsìn yìí. Bẹ́ẹ̀ṣì wà lóòrò wa. Gbogbo ìrè tí wọ́n ti ń sún fún àwọn ẹgbẹ́ yìí fún ìlú ọlọ́pàá láti bára tẹ̀lé ìdínkù ìdínkù jẹ́ fún wa lórí. Ọ̀rọ̀ rẹ lóde yìí ló wà náà sí wa. Ọ̀rọ̀ rẹ tí wọ́n ti ń kọ́ ìyàgbọ́ lásán. Báyìí tí wọ́n sún àjọ wà sún lásán. Ní ọjọ́ ìgbẹ́yìn lóòrò náà ni mo mọ̀ ọ́ yíwá yẹn kó fọ́ sí wa. Bọ́ọ̀tù wa rẹ̀ ṣì ọ̀run. Ní olùwọ̀ Jésù Kristì olùwọ̀.
we give you what you give us, Lord. For you want to use us to do it. We are filled with your Lord. We do believe that we are living in our life. Our fire is a result. God is a result.
Come because I would like us to do something more. The journey was so troubling and the journey of man is sunny. First and foremost, the family you need to come into this world, no one loves it. It's a very day when a child enters into the world and will say, here it comes. When the parents are the expectant of the joy. But it implies that I've entered. And a second journey is a journey fear world. This fear world, it will not go with pride. But the brethren around it will cry. And it's going to the journey. And when you get at the junction, the road, pathways. One for the everlasting life. And one for the health. It's a problem. But one thing I want you to take home is that. In this journey, the background, we have 3 cities. The first city is the beginning. The city is when the mother and the father are having a intercourse with themselves, they want to proceed, produce. And when they leave the last day, journey, the first city. The second city is a straight city that no one has ever entered it. Strangers never follow you down there. It's only the person that will go with you. That is the womb of a pregnant woman. And after leaving that place, we go into the third city. And it's the empty world, the emptiness. We are you and I are there. We come there, emptiness, and we go in empty. But the journey of the first journey is the journey that I will don't allow me to suffer, which is paradise, where we are pursuing. And the only thing I want to add to it is that it's a little story when I go through it, I was not happy with it. A woman gave back to a child, One day he wants to go and fetch water. And he had about the house that had a start fire. And this child is on bed. And when she heard about it, she ran back. But there was so much smoke all over the house. And this woman draw a cloth and wrap it all over her body. Carry that water and pour it upon herself. And she ran into the fire. In a short while, he brought the child out. But the fire has burned all her body. Even the child that she, the cloth she used to cover herself, he had to wrap the child in the cloth. Not knowing that the child is a glorious child. And when the child grew up, he was declared the president of a nation. But the very day they want to put him on the seat,
He was ashamed to present her mother as a mother because of disformation. The mother had about it and came to the place of disformation. When she wanted to enter, the security refused her to enter. But the very time it's going to the child saw them. He burst into tears. He had been told to give them the order to allow her in. He has the grace to take up the mic, to pick up the mic. I have the statement I want to make. Today is a day that I feel so strong. Why is it feeling so bad? This mother is my mother. But I cannot show her fault. I can't showcase her because the way she is. And the man called her mother. Look at this little girl. He did do well. You and I know he did not do well. Who is that mother? Jesus came to this world. Because of you, he was beaten. He was chastised. He received pains.
Baba Labra ESA, I think the mail, the web of that. And we also recognize our father, the secretary general of the church, special apostle, all that to be concluded, the secretary general of the entire church, the welcome, sir. I also want to recognize His Eminence, Professor Akinwumi Baba. We do respect, sir. You are welcome. Thanks for gracing this occasion. And also to the chairman of Lagos State Chapter, Senior Superintendent Apostle Dr. J. U. Araba. You are welcome, sir. Bless you, Daddy. Bless you, sir. I want to recognize Private Happy Asu Tumukitawoto. That was a welcome, sir. Also on the list of the important personalities in our midst today is Reverend Apostle Dipo Adela. You are welcome, sir. Bless you, sir. I want to appreciate the presence of the Lagos State Chapter Gundume Congress, the chairperson, our mother, Reverend Apostolic Mother, my Lord is great. Well, I will not leave here without identifying my very good boss, the Vice Chairman of Lagos State Chapter, Special Apostle Shekou Adio. You are welcome, sir. I recognize all our consistent and consistent leaders who are here present. We bless the Lord, and the Lord will continue to be with you all in the mighty name of Jesus. I'm sorry, on the list, I want to recognize most senior apostle. He gave me Mark of Salvation, USA, Maryland. Thanks for coming. We appreciate you, sir. Thank you. God bless you, sir. We appreciate your coming. Okay, we have representative of Faith Nation Standard Church in our midst. You are welcome, sir. Bless you, sir. You are welcome. Bless you, sir. On the announcement, please, Erike Babawa ni Chedubie, ni Kati Babawa yo mandosi or non kukwanyi. Yenwipe, ni bitiba ba osundi ba yi. Also been informed that the entertainment follows at Oka Abuda LCDA. Oka Abuda LCDA. My Lord is great. I want to appreciate the presence of CNS Movement and your name that are here with us. We identify with you. We pray that the Lord will continue to be with the church in the mighty name of Jesus. Also the housing service of our father is great, Baba Allah is eminent, Baba Allah, Dr. S. Ogunmale DP, who will be coming up on Sunday 28th June 2021 here in this church. 28th June 2021 here in this church. But you know, I think I'll be so much of the world and level. Mo gba ládùúrà wípé lórúkọ Jésù Kristi bá fa púpọ̀ rẹ̀ sẹ́yìn gbogbo wa lájọ máa ṣàmọ́dún. My Lord is great.
Hallelujah. I want to explain to you that here I want for you. The bonus mass prayer will give you the revelation. 15 minutes. Oh,
ayé lọ. Ohun tí a ti pè lórúkọ Jésù ní ìwà òní gbò. Salvation Army Parade under 10 minutes. Láàrin ìṣẹ́jú máa ń sí ẹ̀jẹ̀ ọ̀pọ̀ gbọ́dọ̀ wà. Yeah.
and then we will let you go. Thank you.
Ni orúkọ Jésù, Olúwa Ọlọ́run wa, Ọlọ́run Kérúbù, Ọlọ́run Sẹ́ráfù, Ọlọ́run Bàbá wa Ògúnwálé, Àfọwẹ́fọ, Afinìwọ̀, nítorí pé a dá ọjọ́ ọjọ́ kò, èyí tá a rò kò pa, èyí tá a rò jẹ́. Gbogbo ṣíṣe ẹ̀yẹ tá a ti ṣe náà, ó wà pẹ̀lú wa. Bàbá gbọ́gbọ́ wa, bàbá gba ìyí wa. A mú gbogbo lọ sí parí, Olúwa máa ràn wá lọ́wọ́. Máa ṣáájú wa, máa wà lẹ́yìn wa. Ilé bàbá wa náà, ìjọ wọn ará àti ọ̀rẹ́, Olúwa máa tọ́jú wa. Wọ́n jẹ́ alógun wàhálà, wàhálà má jẹ́ owó wọlé tó ẹ̀wà. Ayọ̀ ni kò ṣe ti gbogbo nígbà gbogbo. O ti sọ lóko tábà pè lórúkọ rẹ, ó ló ti ṣíṣe ni. A dúpẹ́ ẹ̀ ti gbà. Òkú ni fún orúkọ mi máa rí. Gbogbo àwọn tá a wá síbí lónìí, àbá sórè fún wa. Fún ọjọ́ jìnnà síra, rúkú mọ̀jọ́ wọ ilé ẹ̀rí kọ̀ọ̀kan wá. Àrùn corona virus mọ̀jọ́ dé sàmì wa. Lórúkọ Jésù, àrùn corona virus mọ̀jọ́ wọ ìjọ wa. Ẹgbẹ́ sẹ́ráàpù. Lórúkọ Jésù, àrùn corona virus mọ̀jọ́ wọ ìjọ wa. Ẹgbẹ́ sẹ́ráàpù, pẹ́rẹ́pù sẹ́ráàpù. Bàbá kẹ́kọ̀ọ́ máa tẹ̀síwájú, ẹ̀bí máa kó máa gba àkóso, òòtà bá tú máa bá wa tú, òòtà bá lè máa bá wa tẹ̀wé, mo máa jọba lọ nínú ayé wa. Bàbá wa náà ó ti ṣiṣẹ́, ó sì ti pè sí ọ̀dọ̀ yín, ìwádìí tó ń lọ májọ̀ó bàjẹ́, ẹ̀yin wọn májọ̀ó bàjẹ́. Ikú mọ̀jọ́ wọlé àwọn ọmọ wa, má ṣe ní tẹ̀lé ń tẹ̀lé. A rí gbogbo wa lọ́kùnrin lọ́kùnrin lọ́mọdé àti àgbà, a rí wá sínú ẹ̀jẹ̀ Jésù. A rí wá sínú ẹ̀jẹ̀ Jésù. A rí wá sínú ẹ̀jẹ̀ Jésù. Yóò máa dùn fún wa ni, kò ní bàjẹ́. Èyí tó kù ta fẹ́ ṣe. Bàbá bá wa ṣe, láṣẹ kó yọ rí, mo wá pa ògbó, láṣẹ bàbá, láṣẹ ọmọ, láṣẹ ọlọ́run ẹ̀mí mímọ́, orúkọ Jésù Kristì, olú ọmọ wa. Àti wá ojú wọn, ọ̀pọ̀ àwọn tí bẹ́ẹ̀ ní ọ̀run, yàgò ọ̀fun lọ́wọ́ rẹ̀, ìjọba rẹ̀ dé, ìfẹ́ tí wọ́n ti ṣe lálé, bí wọ́n ti ṣe ní ọ̀run, fún wa ló ń jẹ ìjọba lónìí. Ààrẹ ṣe sọ fún wa. Bí a ti gbọ́ ní ìjà wọn tó ṣòwò, máa kọ́ àwá sí ilé o, ṣùgbọ́n. Bàbá ọmọ òbí sí ìtòrí ìjọba tìrẹ, àgbàdà àṣàlà tìrẹ, òwò tó ń tìrẹ, láéláé àbí. Thank you.
Yeah.
Yes. Holy.
olùdámẹ́rin bẹ́ àti pé o yóò dúró lórí ìrẹ̀lẹ́yìn ọ̀la nípa ti ara mi ìkòkòrò ti lè ba ara yìí jẹ́ ṣùgbọ́n ẹran ara mi èmi yóò rí ọlọ́run èmi yóò sì fi ojú ara mi rí tí ojú mi yóò sì rí iṣẹ́ ti ẹlòmíràn. Orin. The casket will go in court on the family level. Ìtòrí ìrora ikú, a sì ń bí aṣùgbó kúrò lọ́dọ̀ rẹ̀.
You are the basket burning up. You are the basket. Yes, Lord, we are in your hands.
ma ṣe ni fáwọn nígbà tí gbogbo àwọn tí àyà wọn dúró ṣinṣi ó ti tí àwọn fílẹ̀ nípa àwọn ìwọ ọmọ ni ọjọ́ yóò jẹ́ kan kó lọ láwọn oníṣẹ́ ìṣẹ̀ wọn láti òní lọ àwọn ọmọ ìjọ ọlọ́run àti gbogbo ènìyàn náà tó gbéṣẹ́ sí láàrin àwọn bàbá wa yóò máa gbé láì léwu a ó máa gbé láì léwu wọn sì máa gbé ní gbàgbà
wa lo ya ka ma lo sodo baba lorun jare o dia banju dia banja dia ba fi te wure je ka o ma ba ba du bi a ba sha a ma gba de pe ati ka ma ba je aye o wa dia banji dia bangu dia bangu mi o ju la mu so dia ba su ojoju mo bi e ma gba le pe ati po la je aye o ere kini fe niyo to jere gbogbo aye yi to sa bi renu ara oro fura ku mi lati wo abere ju fun olowo lati baba ba joko Ayeta esu pelu ise owo re bajoba aye ti ko lere ti ko sohun to le fun ni layo nbe bo lowo o layo bo bimo ayo re oto bo lola o layo afi bi baba baba ko so aye re afi bi baba baba balaye ni waye re o lokan re fi le bale laye yi o dia banjo dia banja dia ba fi to e wure je ka o ama ga de pe ati po na je laye o dia banji dia ba mu Ya bamba mi o jula muso Kama gande te ati po na jela ye o Ereki
Ọlọ́run fúnra kù mí láti wọ òun abẹ́rẹ́. Jù fún ẹ lọ́wọ́ láti bá bàbá jókòó. Olọ́wọ́ ayé ẹ kà ṣàìlówó máa pọ̀. Owó bá dé mọ Ọlọ́run yọ, bí ọ̀sánwó mọ Ọlọ́run rẹ̀. Ayé yìí yá lọ, ayé yìí yá lọ, ọdún mà nílẹ̀. Ayé yá lọ, ayé yá lọ, ayé yìí yá lọ, ayé yìí yá lọ. Ayé yìí yá lọ, ọdún máa nílẹ̀. Wọ́n máa ń sún wa sẹ́tì ìbòjì. Ayé yìí yá lọ, ayé yìí yá lọ, ọdún máa nílẹ̀. Àwa náà fẹ́rẹ̀ dùbúlẹ̀ náà táwọn ilé dìde. Ayé yìí yá lọ, wọ́n wá máa kó ní kálukú sí ìlú sàárè wa. Jésù olùdáǹdè ayé o, ayé yìí yá lọ, jọ̀wọ́ máa kọ́ wa láti máa rántí o. Kí la jẹ, kí la ní, kí la tó, ta ni wá, ayé yìí yá lọ, a lọ, ayé yìí yá lọ, a lọ o. Ọdún máa nílẹ̀ o. Bàbá mi máa máa rán wa létí pé ayé kìí ṣe lé wa. Kọjá. Ayé yìí yá lọ, kí gbogbo ẹlẹ́ṣẹ̀ máa bohùn rẹ̀ ká lè máa súnmọ́ ọ̀nà. Ọdún máa nílẹ̀ o. Ayé yá lọ, ayé yá lọ, ayé yá lọ. Ayé yìí yá lọ, babaláwo máa wọ̀, oníṣègùn máa rọrùn. Ọdún máa nílẹ̀ o. Pásítọ̀ máa kú, lèmọ́mù máa rọrùn. Ayé yìí yá lọ, bóyó bóyó máa kú, ẹni bímọ máa kú, ẹni tí òbí máa kú, ẹni lówó máa kú, ẹni tí olówó máa kú. Àwa fi òní lè sí o, bíkọ́ bá wọlé. Àwa fi òní lè sí o, bíkọ́ bá ti dé. Ayé yìí yá lọ, ẹ máa múra lẹ̀. Ayé yìí yá lọ, ènìyàn yìí ẹ máa mú ilẹ̀ mọ́. Ẹ máa pé ìgbé ayé bí ẹni pé ọ̀la ni.
Awa we
yọ mi lẹ sí ọbí kan bá wọlé wa lóya wa lóya wa lóya ká ma lọ sọdọ bàbá lọrun jàre bí a bá ń jó bí a bá ń jà bí a bá ń fìtò ewúrẹ jẹ ká o bàbá ń gbádùn bí a bá ṣàlàyé ká má gba pẹpẹ àti ká má jẹ láyé bí a bá ń jìyà bí a bá ń mú mi ojú lámú sàn bí a bá ń sunkún lójó ojú mú bí ẹni a má gba pẹpẹ àti pọ lájà láyé ẹrẹ kí ni fẹ́ nìyàn tó jẹrẹ gbogbo ayé yìí tó sọ ẹbí rẹ nù. Rọrùn fún rakunmi láti wọ ohun abẹ́rẹ́ jù fún ọlọ́wọ́ láti bá bàbá jókòó ní ìbùgbé ọ̀run. Adùnwó lọ́wọ́ láàyè òṣì Adùnwó lọ́wọ́ láàyè òṣì ayé ọ̀rọ̀ ọ̀rọ̀ tó dàpọ̀ mọ́ oyin ayé tẹ́ ẹṣu pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ̀ bájọba ayé tí kò lérè tí kò sóhun tó lè fún ni láyọ̀ ńbẹ̀ bó lówó bó láyọ̀ bó bímọ ayọ̀ rẹ̀ ò tó bó lọ́lá bó láyọ̀ àfi bí bàbá bá àgbà kó sọ ayé rẹ̀ àfi bí bàbá gba bàbá láyè níwọ̀n ayé rẹ̀ o lọ́kàn rẹ̀ fi lè balẹ̀ láyé yìí o jẹ́ ìgbẹ́ mi. Bí a bá ń jọyìn, bí a bá ń jẹ̀sìn, bí a bá ń fìtò ewúrẹ́ jẹ ká o. Ká má gba pẹpẹ àti kó lájẹ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mú mi, bí a bá ń mú mi ojú lámú sàn. Ká má gba pẹpẹ àti kó lájẹ láyé o. Ṣoṣo ọlá ìbámọ́ ni yìí o.
ajepe olorun mi jeda lo o ere kini fe niyo to jere gbogbo aye yi to sa mi renu na o e ara mi o rarun fura tun mi lati wa o abere fun olowo Oludande aye o aye yi yo wa ma ko wa lati ma ro ti o ki la je ki la ni ki la to ta ni wa aye yi ya lo allo aye yi ya lo o Oludande le o baba mi mama ran wa leti pe aye ki se le wa aye yi allo aye yi allo aye yi allo aye yi allo baba lawo ma o oni sefu ma rorun pastor ma fu le mamu ma rorun aye yi boyo boyo ma fu emi ni mo ma fu eni ti obi ma fu eni lowo ma fu eni ti olowo ma fu awa fi oni le fi o biko ba wole awa wi oni le si o biko ba ti de gare aye yi ala e ma mura le oni o yi e ma mura le mo e ma pe pe aye bi eni pe ola ni allo aye yi ala o
Pẹ̀kú bá fẹ́ pa ni mẹ́tì jẹun ò sí ń bẹ̀ o.